Ọlọ́run àtijọ́ ló ṣẹ̀ṣẹ̀ jáde o. Apá àkọ́kọ́ rẹ̀ la rí wò. Apá kejì Ọlọ́run àtijọ́ náà ti ń bọ̀ báyìí o. Láti wá jẹ́ ni àkọ́kọ́ tí ó kọ́kọ́ rí Ọlọ́run àtijọ́ wò. Ẹ subscribe sórí channel yìí o. Ẹ like fídíò tẹ́ ń wò lọ́wọ́ yìí kẹ́ ẹ sì rí dájú wípé ẹ sọ òṣèré tí ẹ fẹ́ràn jùlọ nínú sinimá Ọlọ́run àtijọ́. Ṣé yín mọ̀ pé lórí ìkànnì yìí la ti máa ń gbé yín débẹ̀ tán wípé sinimá kan ti jáde àbí gbà tí kejì ó jáde o. Ẹ̀yin tẹ́ bá sì ti sọ òṣèré tí ẹ fẹ́ràn jùlọ, òṣèré ọ̀hún là á máa rí múlò níbi àwọn sinimá wa míì tí bá tún bọ̀ kẹ́yìn náà ó tún lè jàǹfààní sí i láti bẹ̀. Ẹ má gbàgbé pé Yorùbá máa ń fọ̀rọ̀ kan ṣàpàwí ọ̀rọ̀ pé Ọlọ́run àtijọ́ ní máa pẹ́ kó tó bínú o. Ọlọ́run ìsìn kì í pẹ́ mọ́. Ẹ wá má gbàgbé pé ọ̀rọ̀ tí a bá sọ yìí náà lẹ́yìn náà rí nǹkan dìmú láti bẹ̀ o. Ọlọ́run àtijọ́ ń sinimá ti ń jà rìnrìn lọ́wọ́. Ta ló ní tọ̀hún gangan tí ń lo Ọlọ́run àtijọ́ láyé tá a wà yìí? Ìbéèrè kan o tí wọ́n béèrè lọ́wọ́ gbogbo wa ni pé sọ́lọ́run àtijọ́ kan wà ní àbí sọ́lọ́run ìsìn sì tún wà? Tálàbá pè lọ́lọ́run àtijọ́ náà, tálàbá tún pè lọ́lọ́run ìsìn. Ṣebí kí òòṣà òkè kó wà pẹ̀lú wa ni o, kó fún wa ní ìlera àtọrọ̀ láti lè sin Ọlọ́run bíi tàtijọ́ o. Ẹ má jà á gbàgbé pé Ọlọ́run náà lọ́lọ́run máa ń kúkú ń jẹ́. Kì í ṣe pó yàtọ̀, kì í sì í ṣe pé bóyá ìkan yàtọ̀ sí kan o. Ṣebí àwa èèyàn tí a wà nínú ayé la rí Ọlọ́run tó yàtọ̀. Kódà níbi tó dé o, ẹlòmíín ti gba Ọlọ́run tiẹ̀ sọ́nà bòmíì tó sì ń láǹfààní àti sọ fún wa pé Ọlọ́run tí ẹ fi hàn mí láti ìgbàanì ó lè jẹ́ Ọlọ́run o, ṣùgbọ́n ohun tóun tó ti rí ti kọjá òye òun o. Kó lóun kúkú ṣàánú wa ni, kó sì fún wa ní agbára àti okun láti lè ṣe èyí tó tún dáa jù báyìí lọ. Àwọn òṣèré yìí náà nípa tí wọ́n fẹ́ kó o, tí wọ́n sì ń fẹ́ ìrànwọ́ wa. Ìrànwọ́ wa ni láti máa bá wọn wo fíìmù wọn déédéé ní gbogbo ìgbà ó bá jáde. Ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ takuntakun ni wọ́n ń ṣe o. Wọ́n sì ń gbìyànjú ajé láti ṣe tó dáa fún wa ni. K'Ọlọ́run wá ṣàánú wa ni o. Sinimá yìí ti ń jà rìnrìn tó jẹ́ apá àkọ́kọ́ rẹ̀, ìkejì ẹ̀ náà sì ti ń bọ̀ o. Ẹ já tètè wá lọ wò ó. Ẹ já máa tẹ̀lé wa kálíbà àmọ̀gbà tí ó jáde sórí ìkànnì àti ibi tí ó bá jáde sí o.